In every democracy, the people are the first call of contact. The people are the ones who come together to choose among themselves who to lead them. Aidire Local Government in Osun State is part of the traditional 30 local governments created at the inception of the state in 1991. It boasts of a rich sociocultural and agricultural heritage. Its headquarters is Ileogbo, one of the communities close to Ibadan, where Osun was carved out by the military 29 years ago. Run by several administrators till date, the council area has witnessed tremendous turnaround in infrastructure, community development, economy, and general well-being of the people. Efforts have not spared at one time or the other to ensure the development of the government of the people at the grassroots. The situation has continued unabated with the regime of Isiaka Adigboyega Oyetola, who has in the last 18 months of governance redefined and consolidated on the good governance enjoyed so far by the people of the state. With the dedication and zeal to perform, the administration of Governor Gboyega Oyetola has, through the leadership of Aidire Local Government, built and rehabilitated roads, rehabilitated and revitalized primary healthcare centers, and other remarkable strides in other sectors. Gomina oloriire ni emi ma so ngbogbo mo ni eni to ba so ma gomina yi yo ri ogbo kan lara re kini ogbo ye gomina yi ara re balẹ o si ma nfeti gboro o ma nfeti gboro seyan gomina oloriire ni o gomina Oyetola oloriire ni o. First and foremost, I thank the Almighty God for making the life easier for us in Aidire local government. And my special thank goes to our governor, Dr. Gboyega Oyetola, who have been so supportive and making things easier for us with the funding provided for us to do one thing or the other as project for our own people. And likewise, I thank the leader of the party, the chairman, in person of Prince Gboyega Famodun. If he has not found it fit to put me there as chairman of Aidire local government, I wouldn't have been able to do the little or much that I've done for our own people. In rural development, 4 motorized boreholes were provided at the local palm oil mill Eku and 4 others in Ileogbo and Kuta. More than 66% increase in palm oil production and access to drinkable water expanded from 34% to 77%. 8 borehole facility managers employed, while 76 indirect jobs were created. 48 palm oil producers were empowered, 32 fetching points created to provide water to over 2,430 households. This aimed to prevent the outbreak of waterborne diseases and capacity for the oil millers. Because omi o wulo fun alopolopo gan lati gba ti won de ti ba so yi so o wulo fun most of people ni adugbo atawon tan kan ya ti won kan pon ani amariri omi ilopolopo tori o wulo fun wa gan adupe lowo awon ti won se fun wa ran lowo wa to se fun alopolopo. Ewulo mi ti won wa se fun ati alaga council Aidire ti won wa se fun wa amarire po tori ko je tori omi ma da wa laamu but mo ati wa ba wa soro pe kila need ani sa need na ni abi omi la ni ani omi ni a need won se kankan ni abi a koko so pe kankan ni kan ba ni gbe won ni kankan o le fofo wa bi bo o so a si dupe lowo won pe won wa ba ni se bowo but lati ba tin se bowo ni a se ri yonu kankan a je gbadun re. You know, during the dry season, these people go here and they are looking for water. At times they use rough water, you know, to do the oil, whatever. So I just believe that these people, I mean, they need the borehole and it will serve them better. So that is why we decided to do borehole at local oil mills.
We did two at Ilebo, we did two at Tikuta. The one at Ilebo is at Arowo and Olosuru. While we have the other two at Fine Boy and Eleja in Ilebo. In the realm of power supply, the installation of 500 kVA transformer at Okeola Kuta, having 267 new households across four communities connected to the national grid. More than five concrete poles were erected at Ifatedo Asamu Road in Kuta. More than 500 meters of aluminum cables were installed. There was a community, for the past 4 years, their transformer has packed up, but we have been able to put smile on their face by providing 500 kVA transformer. That is at Ayidade. So I'm serving about four communities, and one of our echo is even connected to that transformer. Onti Okonba Ladejo to be say ni ayidire ona wo si wa ona wo seyin wa to titi se oko oja oto modern market si Kuta ati ile ogbo to ye pe ko si ko ri be tele ri inu wago si ni ile ogbo ru ara Kuta na si do si nto se ni ayedire awon lupa na na si ri apere to da. Under infrastructure so far, the Ojomode market ile ogbo was built with 40 open stores, 10 lockup stores, one open all store for butchers, goat and sheep sellers, corporate offices, modern toilet facilities, perimeter fencing, security post, and one borehole. Ti ba ye pe yan ba ri nu eyan ni binu mi ti do to nbe o da po inu mi do o si do ma mi pelu gbogbo eyin te si sakiti yan leri ki nkan o da yi gbogbo ojo taye ba jaye ni doti o da be eyan gesin na mi gan odun to bi keje ori inu mi do si o si dun si gbogbo awon eyan. Another is the Obada Market Kuta, built with 24 open stores, 6 lockup stores, 1 open all store for butchers, goats and sheep sellers, 4 corporate offices, 1 restaurant, modern toilet facilities, perimeter fencing, security post, and a borehole. There is also construction of 5 lockup stores in Ileogbo, 1 butcher's lab in Ileogbo, legislative house at the council headquarters, as well as in Kuta, where 5 lockup stores were constructed and 1 sports viewing center was renovated. To si je pe a ma na bo se to ati bo se ye because eni to ba de bi osu bi melo seyin awon to tun pada wonu won bi wa lere ni pe kini won se si bi ani oja ni igba o ton ti de ise to lere oluwa se fun wa re atalaga yidire adupe lowo won ngba ti ati iru eleyi ati ri sample eleyi ri so as in na ja lo inu wa sin do bet bi se ti awa ko eleyi fo wa e wo afi bi igba to je pe won yo oyin si mi ni enu be lo se ri inu mi sa ma dun sa ni ti ba ti de nu oja yi igba ti won gbe alifa fun awon ki bo ye n to ma fi yeye won ni igba dupe fo olohun ile te won ni bi I'm the worst apartment ya yi local government inu ni mo ka won ile te won ni londa oga mi se ri n to sele mi ba mi mo police sele mi ri lo police sele bo tun dupe pe o sele ogbeni yen olohun oba laun ni bikibi ti won ma re ba wa ma ri alanu otun ba oladejo baba mi omo lasi lagbale omo atologun lede o nse gudugudu meje yaya mefa. In terms of road construction and maintenance, 7 kilometers of grading and opening up rural road from Kuta to Osun River along Kuta Ede Road. Also, there are ongoing projects spread across the local government, such as 0.3 kilometer drainage construction at Odeayi UD Road in Ileogbo, about 1 kilometer drainage construction at Isale Oba Kuta, with over 54 direct and indirect jobs created involving bricklayers, plumbers, welders, among others. 2 garri processing plants with boreholes at Binuyo Ileogbo and Idiobi
along Railway Station Road, Kuta, with over 60% projected increase in turnover when completed. Honestly, I must not fail to acknowledge Osun SDP for their support. They tried for us in supporting us on some of the community projects that we carried out. I appreciate them so much. I thank the community, especially the KBCs at Ilegbo, Kuta, and Ikoyi for being there for us. And I thank my colleagues, the parliamentarians, for being able to listen with me in carrying out all these laudable projects. I appreciate them a lot. At the same time, I want the people, that is the community, to know that this project is for them. The maintenance and the caring of the project means a lot, so that the functionality of it will be an everlasting one. So I would like them to see it as their own project, not the local government project. It's for their own use, it's for their own benefit, and it's for their own welfare. Two boreholes construction at Odiosa, Kuta, and Alagba open space Ileogbo. On security, more than 20 local vigilantes engaged and empowered to reduce crime rates in the local government. The administration of Otumba Adeboye Mukaila Oladejo in Airere local government Ileogbo, with the continued support of Oyetola administration in partnership with international agencies, CSDP, among others, has in no small measure redefined the scope of governance at the grassroots, leaving resounding legacies every day. I have seen what is going on in other places. So if you see something which is good, you should be able to buy into it and see how best you can do something, if not totally, at least similar to what you have been seeing in the other, part of the country or other part of the world. That is exactly what motivated me. Otumba Mukaila Oladejo, nítorí pé tá bá rán yẹn sẹ, ó dá kánà ẹn tó bá mọ sẹ jẹ iná yẹ kánà sẹ, torí pé kò fẹjú mọ wọn. Owó yìí ò fẹjú mọ bó ṣe kéré tó iná lẹnu nǹkan ìwọ̀nba tí wọ́n ń rí láti ṣe yìí. Àdìpẹ́ ń tẹ́ pé ó ní àánú àwọn mẹ̀kúnnù ní ojú ni. Láwọn ọmọ ìgbìmọ̀ náà tí wọ́n bá ń ṣe mọ́sẹ̀lẹ́ yìí, ẹ̀rí pé nǹkan yẹn máa lọ tíkẹ́ láti lè ṣe. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tá a jọ ń ṣèjọba náà wí pé a fi ọwọ́ sowọ́pọ̀ láti jẹ́ kí nǹkan yìí kí ó lè ṣeéṣe, tá a sì lè ròhùn pé ìtàn náà nínú ìlú wọn ò ní gbàgbé ọpá àsìkò àwọn eléyìí nǹkan tí a rí ṣe lélẹ̀ kí ọ náà bó ṣàánú gbogbo wa.